ẹrù kẹlẹ gbéra lẹ òdìdé ọmọ ọlọ́jọ́ òbí gbéra lẹ òdìdé ìyálàjẹ gbéra lẹ òdìdé dìde òní ní sọ́jọ́ bí rẹ Olúṣọlá o ọmọ Láre wájú àyà owó tálẹ̀ o gbéra lẹ òdìdé pírílò lòdójì àṣẹ ìṣàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́ọ̀sì ìmọ̀ọ́ṣẹ́ lágbára Ọlọ́run ọba Abíọ́dún Ìṣọ̀lá mo tún ní ìwọ̀n akẹ́nìkan mi níyà mi olóyè tó pọ̀ rẹpẹtẹ ọmọ ọlọ́jọ́ bí koríjó pẹ́ láyé aya Táyọ̀ owó tálẹ̀ o aya bàbá mi ni ìyá Mọ́yọ̀ sọ́rẹ́ ìyá Fẹ́ẹ̀tì ìyá Fọlá lágbára Ọlọ́run ọba ìkankanú àwọn ọmọ rẹ̀ oníyàn ọkú mọ́ lójú ọmọ bàbá mi Sùláìmọ́nà Ọlárẹ̀wájú ọmọ màmá mi Ràṣídà Ọlárẹ̀wájú koríjó pẹ́ láyé àṣẹ ìṣàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́ọ̀sì ìmọ̀ ẹ̀ṣẹ̀ ní owó ńláńlá ni ìgbéga ìkúbálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba ìyá olóyè o ìyálàjẹ gbogbo ọkẹ́tù aláṣọ ìyá mi aṣọ mi kọ́ ṣe mẹ́ dáadáa mo mọ̀ wá gbà tẹ̀wọ̀n ò tí ì dé ọmọ ọlọ́jọ́ bí koríjó pẹ́ láyé àṣẹ ìṣàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́ọ̀sì ìmọ̀ ẹ̀ṣẹ̀ lágbára Ọlọ́run ọba aláàánú lójú o ọmọ òkè Ìbàdàn ńsàlẹ̀ òsì máa gbọ́ ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yìn lọ́ máa jẹ níjẹ̀ kára wọn máa fi kára fóorí mu wọn lẹ́lẹ́lẹ́ lómi títẹ̀rù tọmọ láyé kó mu àṣejì rẹ lómi àbùwẹ̀ ọmọ ẹgbẹ́ sọ́sọ́ ògùn mọ́mọ́ sani yìí mo pé sọ́ọ̀túndé ọmọ ẹgbọ́ yáyà mọ́mọ́ yá Ìbàdàn mọ́jà tí bàbá yín fi kára wájú lẹ́rú ẹ̀ sàtọ́nì gbímọ rẹ̀ yọrùn ìyásùn kẹsì nínú ilé bàbá rẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀ sàtọ́nì gbímọ rẹ̀ yọrùn ìyásùn kẹsì máa pẹ́ kémi ò jọ tọ́ya kán má ṣe gbé mi fọ́ ìhàgùn mọ́tẹ́yìn mi ò jọ ti tó òòṣà máa ní ọmọ ṣe gbé mi fún òòṣà láwẹ̀ bẹ́bí kẹ́mi fẹ́ di kẹ́yà múṣẹ̀ ìyẹn ní sọ́fọ́yọ́ kí ọmọ oníkẹ́yìn gẹ̀dẹ̀ ọmọ egun di mẹ́fà ló pín ilé èmi ní ṣe tóbìnrin ò máa wọ ẹ̀kú di mẹ́fà nígbàlẹ̀ èmi ní ṣe tóbìnrin ò máa wọ ẹ̀kú di mẹ́fà mo lò pẹ́ wàṣọ ìgúnbẹ́ ìlú ká lára bí àjèrè àṣẹ ìṣàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́ọ̀sì ìmọ̀ ìṣẹ́lágbára Ọlọ́run ọba bó bá délé bá bá kẹ́nìkan mi bàbá mi dáadáa Táyọ̀ ọmọ owó tálẹ̀ o Ondo mo ní ìṣẹ́gi ọmọ àrẹ́yìn jájá ọ̀jàjàjàjà wá jájá Ondo tí ò bá sọ ní kọ́là yóò sì mọ sàgbẹ̀dẹ̀ lé bàbá tó bí wọn lọ́mọ ire ní mo gun ara alágbẹ̀dẹ ọmọ àwùkọ́ dìrín dìrín bí erin fọmákun fẹ́ gàràrà bí ojókù nírè ayélujáfẹ́ ni wọ́n ìjòkọ̀ mi mo rọ́jò òde ìyàwó ládé àṣẹ ìṣàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́ọ̀sì mọ̀ ṣe yá mi dáadáa ó gbọ́ o alájà Fọláṣadé Àmínà Ọlárẹ̀wájú Abubakar yẹyẹ mayegun bọ́bagún àtìlẹ̀ kí máa ṣàdúrà fún wọn wá ní máa pé ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù ọdún Ìṣọ̀lá lèmi jẹ́ èmi Lájí Kéwì Ìfọ̀bà.